again. My friends tell me that you're cheating on me. I don't want to believe it, but I've seen the letters in your bag. They say that you're messing around. My name is Kogberegbe. It's been years now that I'm married to Kogberegbe. Notice you haven't been swayed. My name is Kogberegbe. I represent all married men responsible now. Cause your love is hard to find. Kogberegbe jẹ́ èèyàn tó jẹ́ pé onínú fùfù ni. And at the same time, a lè tún máa balẹ̀ díẹ̀ díẹ̀. Ìrìnbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ tó mi ní ikú máa tẹ́ mi lọ́rùn o. Ìrìnbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ tó mi ní ikú máa tẹ́ mi lọ́rùn o. Ebele kú ebè, olórí, ó fi kan gbà kan ní wọ́n ti wà lórí ẹnu ẹ̀. Telling you what's on my mind, you keep on making fun of faces. Don't seem to realize. Bá ti gbé wá sókè, èmi àbá gbé lọ sílẹ̀. Tó bá ti ń gbé lọ sílẹ̀ gba ilé mi náà máa bẹ̀rẹ̀ wèrè tèmi. We used to talk about things that hurt us. Now what you talk about? Tí mo fi ń ba lò, apá mi ò ká. Ẹni tí mo nà, tí mo tún làágùn. Èmi ọkàn lára tún ro. He's a caring man, and we understand each other. He's a lovable man. Ìjẹ́ bá kì í ṣe fún ọkọ yín, ẹ lẹ́n látọ̀dọ̀ ọ̀dùnú kò lóore. Ìgbéyàwó tó perfect, à ń pàṣẹ ara wa ni, and that's what marriage is all about. Ọkọ yìí kọ́kọ́ ló ní ilé o, òun àti ìyàwó ẹ̀ ló ní. Left, right, and center. You won't keep it. Mo ní ní ẹ̀kẹ́ la fẹ́ ṣe sí. Keep watching Mr. and Mrs. Kogberegbe. Ẹ máa wo Mr. and Mrs. Kogberegbe o. Lọ síbí kankan. We love you. Our family is your family. And your family is our family. Àjọ ń learn bó ṣe ń lọ ní. Tá a bá kọ́ lọ́dọ̀ wa la máa sọ fẹ́yìn. Àwa náà máa ń wo nǹkan tẹ́yìn náà máa ń post lórí social media. Àwa náà á fi kọ́ yìí náà. Ilé gbogbo wa ò ní dàrú o. Ẹ pé 50, ẹ pé 100, kí ni wọ́n máa tó pé? Ẹ jẹun mọ́ o. Ẹ tolerate madam. Táwọn madam náà ṣe kí ni? Ẹ má jà o. Mr. and Mrs. Kogberegbe. We say no to domestic violence. No pointing fingers cause you played yourself. Now, take your time, don't let your time take you. Make your money, don't let your money make you. Ní olólùfẹ́ mi. Dọ́lápọ̀ o, ìdí ìlẹ̀kẹ̀. Dọ́lápọ̀, ìdílé wa ti bẹ̀ẹ́ ìdílé kẹ̀ fẹ́ gbọ́. Báwo, mo ti ní ìgbòho ìtàyè, ọ̀pọ̀ ìgbìmọ̀ yẹn ti dùn tí wọ́n lọ gbà. Káàkiri sọ̀rọ̀ àá lè clean olùgbé. Wọ́n bá yẹn clean. Ọkùnrin, gbogbo backyard yẹn ti ó rọ̀ fún wọn. Backyard yẹn rọ̀ fún wọn. Anthony, I don't get it. Wọ́n bá yẹn clean backyard. Mo ti ṣe gbogbo wájú ilé ìlú. Mo ṣàlè pé mo ti tilẹ̀ ọ̀rẹ́dì. Tó mo fẹ́ kó o gba láti ilẹ̀ yẹn kó wá gbé wá síta. Ṣé mo ṣe ń gbélé yìí lọ sẹ́kùn àti tó máa fi ṣe tán? Akọ̀gbà gbogbo akọ̀kọ̀ sí báyìí. Oh my God. See, kò yẹ kí ọkọ rán mi iṣẹ́, ìyẹn dúró síbẹ̀. Ẹ tí wọ́n fẹ́ rán mi iṣẹ́ nìyẹn, ó wá jẹ́ iṣẹ́ ìdọ̀tí. Kí ló máa gbálẹ̀, kí máa kó dustbin. Ṣé ló mà ní mí ni? Ẹ tún lè ṣe gbálẹ̀ mi lé. Anthony mi láìkẹ́ o, ẹ má ká wojú ara wa o, ẹ má pè mí ránṣẹ́ mọ́ o, ẹ ṣiṣẹ́ yín ilé ọkọ yín lẹ́wà, ẹ ṣe dáadáa lọ́wọ́ á ràn yín lọ́wọ́, ṣe ti understand, tó bá wá fún òpó rẹ̀ yín ẹ̀ lè ṣiṣẹ́ dáadáa, iṣẹ́ dustbin, ẹ pé àwọn ọlọ́mà, ṣe ti gbọ́. Enjoy life.
Dọ́lápọ̀. Aṣọ ò gbọ́ pé mo ń pè é. Ò gbọ́ bí mo ṣe ń pariwo látàárọ̀. Èwo ni ò gbọ́. Ok, kí ló ṣẹlẹ̀ sí iṣu tí mo ní kó bẹ tàbí fi ṣe porridge? Excuse me. Borí sókè kó bá mi sọ̀rọ̀ ojú lọ̀rọ̀ wà. Mi ò gbọ́ nǹkan tó sọ, repeat nǹkan tó sọ sí. Ẹni kí Rámọ́tà bẹ ẹni ọmọ ọ̀dọ̀ tó lè ṣiṣẹ́ fún yín. Ok, ṣé mi ò rí Rámọ́tà ńlẹ̀ kí n tó pẹ́ pé kó wá bẹ iṣu tá fẹ́ jẹ? Àǹtí Dùnní, mo fẹ́ kí nǹkan kan kó yẹ yín dáadáa lẹ́nu. Mi ò kí ń ṣàbúrò yín. Yes, àbúrò ọkọ yín ni mo jẹ́. Ẹ jẹ́ need láti respect mi. Respect ẹ bá fún bọ̀dá mi, òun lẹ gbọ́dọ̀ fún mi. Ìyá ò dá. Respect ẹ bá fún mọ́mì wa. Yes, ẹ gbọ́dọ̀ fún mi. Because kò sí kékeré àná. Ṣé ní gbogbo àwọn ìdí ìlẹ̀kẹ̀tẹ̀ pè ní kékeré yẹn? That was then o. I won't even take that from you anymore. Àǹtí Dọ́lápọ̀ lẹ máa pè mí. Àǹtí Dọ́lápọ̀. Àwa náà lọ́rẹ̀ẹ́ náà. Tí bá dé láwọn ọ̀rẹ́ mi, àwọn ìyàwó ẹ̀gbọ́n wọn bá, wọ́n máa respect wọn ni. Àǹtí this, àǹtí that, àǹtí lọ́pọ̀jọ́ ṣe wà okay. Pẹ̀lú respect ni o. Kò kí ń ṣe àǹtí àbòsí tẹ́yìn máa ń pè tẹ́ bá tẹ́. Èyí tí máa ná ìmẹ́jọ tí wọ́n ní Dolly P. Ṣé wà ń bẹ̀ gbà kúkú? Dọ́lápọ̀. Dọ́lápọ̀. Wojú mi Dọ́lápọ̀. Àǹtí Dùnní. Èmi. Ẹ lọ́rọ̀ gbọ́. Don't go there. Ṣé mi ló ń bá ẹ sọ̀rọ̀? Ní ìgbà tó ti flex muscle tó ti ṣe báyìí, ló tún wá ń work out on me Dọ́lápọ̀. Èmi máa ní, èmi Dùnní. Abọ́ mẹ́ni tó ń bá sọ̀rọ̀ ni Dọ́lápọ̀. Kẹ́mi, ẹbí tún ṣe ń pe Dọ́lápọ̀, ẹ̀ ń pe Dọ́lápọ̀ ó dẹ̀ ń dùn mọ́ yín lẹ́nu. Mo ti rí pé ẹ̀ lọ́rọ̀ gbọ́. Ṣé ẹ ní bọ̀dá mi o? Láàrin kọ́ leléyìí o. Dọ́lápọ̀ lélẹ̀. Bọ̀dá mi ná dá ọwọ́ ná dá. Ṣọ́rẹ́ mi, microwave ni mo kọ́ sínú ẹ̀. Ẹ ṣọ́ ara yín o. Dọ́lápọ̀ ìgbà kékeré, ó ti yàtọ̀ sígbà tá ti dàgbà yìí o. Ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni o. Ṣẹ́rí tí ẹ̀kọ́ tẹ ẹ̀kọ́ nílé ò bá tí ì tó. Bóyá kẹ́ padà lọ sílé, kẹ́ lọ kọ́ dáadáa. Ṣọ́ ti yé yín? Export àti ọ̀la. Ṣọ́ ti yé yín? Mo ní nù ẹ̀, mo ní dáwọ́ lé ẹ̀. Ẹ tí ẹ lè nà mí. Respect ọkọ mi ni. Ṣé mi ló ń bá sọ̀rọ̀ ló ń fúfú bí adìyẹ tí àṣà fẹ́ gbé ọmọ ẹ̀? Sis, kí ni problem ẹ̀? ẹ lè nà mí. Mi ò dẹ̀ ráyè tí yín. Ṣọ́ ti yé yín? Àǹtí Dọ́lápọ̀ ní tábà fẹ́ tẹ bá kọ́ àǹtí Dọ́lápọ̀ ní àǹtí Dọ́lápọ̀. Àǹtí Dọ́lápọ̀ òun lẹ máa pè mí. Rọ́bìṣì ni yẹn. Wọ́n dẹ̀ máa búlé èèyàn. Ṣé torí pọ́n jù mí lọ? Respect tó bá yẹ kó fún bọ́dẹ̀ ló ń láti fún ìyàwó bọ́dẹ̀. Ìyẹn wá jẹ́ kí n. Ìyá ọkọ ni mo jẹ́ sí yín. Ó ní sílẹ̀kùn. Ṣé ó ní sílẹ̀kùn fún mi? Kí ló ń tẹ̀ kí máa ń rí ilé ọkọ náà? Ibi Dọ́lápọ̀ ló ń ṣe fùrù ló ń lébùrù kọ̀ọ̀kan lé lórí. Dọ́lápọ̀ Ọlọ́run máa ṣàánú mi kẹ̀ Dọ́lápọ̀ kékeré. Ìkòkò onígbàṣu kó gbẹ̀rẹ̀ fún mi àtọmọ yìí nínú ilé. Tó bí ọmọ lẹ́ẹ̀kọ́ ni. Wọ́n dẹ̀ máa búlé èèyàn torí pọ́n jù yàn lọ. Ìyá ọkọ ni mo jẹ́ sí yín, kò lè sí nǹkan kan tẹ́ lè ṣe sí yẹn. Dọ́lápọ̀. Kí ni? Dọ́lápọ̀. Kí ló ṣẹlẹ̀? Ṣé mi ló ń ṣe gbùrùgbùrù sí bí adìyẹ tí àṣà fẹ́ gbé ọkọ ẹ̀? Andrew ní ṣe máa dùn mí ni. Wá ń bí báyìí. Ṣé mi wọ́n mi pa ni? Ṣé mi wọ́n mi pa ṣe fẹ́ já mi lápá ni? Àpálọ̀dà. Ṣé fẹ́ pa mí dànù ni? Àpálọ̀dà. Kí ló ń ṣe gangan náà? Dúró kí ló gbé tó ń gbé? Dọ́lápọ̀. Kí ló dì sílẹ̀ torí kí mú mi ẹ̀mú ìwọlé fún ẹ torí kò yé mi rárá. Ṣó tí mú nǹkan ni? Ṣó ń fagbọ́ ni? Èmi ló sọ̀rọ̀ ló ń ṣe báyìí sí èmi. Abọ́mọ̀ pé dùn ní ló ń sọ̀rọ̀ ni. Àti Dùnní kò sí jà ńlẹ̀ o. Gbogbo ọ̀rọ̀ náà sọ yìí kò sí ẹni tó ní ọ̀pọ̀lọpọ̀ pípẹ́ tó máa bá wa dá sí tí ò ní mọ̀ pé kò tí mò ń sọ right. Ẹ pè mí láǹtí ni mò ń sọ kò kí ṣe big deal. Bí ní kẹ́ para yín fún mi, bí ní kẹ́ ṣe nǹkan tó ju agbára yín lọ. Ẹ pè mí láǹtí, ìyá ọkọ ni mo jẹ́. Bí kò jẹ́ ọkọ mi yẹn, kémi náà para mi fún ẹ, kí lè rí ilé ọkọ gbé, kí ìpè láǹtì. Ọmọ ìjọba ní ẹ̀sìn mo máa pè láǹtì. Ó mátà.
Dọ́lápọ̀ àbí wọ́n ní ọ̀pọ̀ ni ó máa ti wá sí mo ti tọ́ ẹbọ ni first sanitary party alóra fún ẹ. kò mátà. first bride alóra fún ẹ. kò mátà. ó bí mi lójú yín ilẹ̀ Yorùbá ọmọ tó bá dẹ̀ ti bí kí ìyàwó tó wọlé àǹtí ló máa pè. nítorí kò lè tí wá gánsìn o ti dàdé kò dèrè èmi ló wá fẹ́ máa ṣàkọsí èmi ló fẹ́ fi lajú Dọ́lápọ̀ èmi ló fẹ́ fi tayí èmi ló fẹ́ fi ṣoge èmi dùn ní. kò sí nǹkan tó jọ torí nǹkan tó jọ. wọ́n ní pé o lẹ́kọ̀ọ́ tí o bá ṣe pé mi ò kọ ẹ̀. ẹ lè sọ bẹ́ẹ̀ fún mi. wọ́n bá sọ pé o lẹ́kọ̀ọ́. ẹ tẹ́ lè sọ fún mi. mo kọ́ ìwọ ló gbà àkọ́gbà yẹn. gbogbo lẹ́kọ̀ọ́ tó wọ́n sọ ẹ̀ tó wọ́n náà pẹ́ ń bí mọ́mì everything tó bá sọ fún mi báyìí mọ́mì lẹ́ ń bá wí. o train yẹn o ti gbàgbé pé lè tèmi ló gbé láti kékeré yìí tó èmi lè ní train yẹn tó o ti máa ń gbé o lẹ́kọ̀ọ́ kò ní dáa kó tọ́ sí mi lẹ́nu ṣùgbọ́n àkọ́gbà yẹn mo kọ ìwọ ló bọ̀. àti dunu tí mo dáná dẹ ni mò ń rò mọ́ yín lára wọ́n máa wọ ọ̀rọ̀ tó yẹ kí n sọ ṣáà bí mo ṣe ń gentle fún yín tí bọ̀dá mi ni mò ń rò mọ́ yín lára ṣáà tí mo bá sọ ọ̀rọ̀ ọlọ́ọ̀ mi ò ṣeré ẹ máa ké tó 48 hours ọlọ́ọ̀ mi ò ṣeré àbí ni mi ò fẹ́ ìjà mi ò dẹ̀ fẹ́ wàhálà nínú ilé yìí o ṣáàlì bó ṣe ọ̀rọ̀ máa ń ṣe tá máa ń pẹ́ ara wa yẹn oníkà ọ̀rọ̀ máa ṣe o èmi ò kì í ṣe láàrin Dọ́lápọ̀ lèmi èmi ò fẹ́ wàhálà o gẹ́gẹ́ bí tí mo lọ lẹ́nu ni mo lọ ẹ má pa mí o àti Dọ́lápọ̀ lásán ni mo ní kẹ́pẹ́ ní ẹ má pa mí o báwo ló ṣe ṣe kí ló ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ báwo ló ṣe ṣe kí ló ṣe ẹ gbọ́ bàtà ṣé máa nà mí ni kí ló ṣẹlẹ̀ ṣé máa nà mí ni mo láti fún yín nínú lẹ́yìn kókó lẹ níwẹ̀rẹ̀ bọ̀dá bọ̀lì mo máa ṣe àmọ́ máa ṣàgẹ́ máa ṣàpàdé tán kí ló ṣẹlẹ̀. dúró ṣé mi ló yọ wíìgì fún. ẹ tí rí kankan ẹ ń bọ́ bàtẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ẹ ṣe báyìí ẹ gbẹ́ pẹ́ ti dàgbà. ṣé o fẹ́ lọ mi. owó tó bá gbé wá ni o owó tó bá gbé wá ni. owó tó bá gbé wá ni. wọ́n ní kíkiní kan tó dégbò oníkànbẹ̀ là ń ké sí. wọ́n sú ọ̀pẹ bọ̀dá mi kan tó bá débi báyìí oníkànbẹ̀ àbí kí lè fẹ́ ké sí yẹn tó bá débi ó mọ̀ mọ̀ pé nǹkan tẹ́ ẹ̀ ṣe ó wrong. ojú máa ń rí ilé ọkọ. bẹ́ẹ̀ni ilé ẹ̀kọ́ ni. ojú máa ń rí ilé ọkọ o. ilé ẹ̀kọ́ ni. èmi ilé ẹ̀kọ́. lóòláre ìbúlùpà. bọ̀dá mi ẹ máa bọ̀ ìyàwó yìí ti fẹ́ pa mí o. bọ̀dá mi ẹ máa bọ̀ ìyàwó yìí ti fẹ́ pa mí o. kí ló ṣe yín. ẹ máa bọ̀ o. kí ló ṣẹlẹ̀. kí ló ṣẹlẹ̀. kí ló ṣẹlẹ̀. kẹ́ẹ̀kan pa àǹtí Dọ́lápọ̀ yẹn di big deal àǹtí Dọ́lápọ̀ with respect kí ló tún yẹn le ìyẹn ò le kí ló tún yẹn le sọ́dọ̀ kẹ́mi tẹ̀ gbọ́ rọ̀rọ̀ eré ní ayé mi. àbúrò ọkọ kò ní ẹ̀tọ́ láti sọ fún ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ pé kó máa pòun láǹtì no matter what kó bá tẹ̀ jẹ́ pé ìyàwó yẹn kéré sí ní age kò lẹ́tọ̀ọ́ pé kó ní kó pè òun láǹtì respect tó bá fún ẹ̀gbọ́n ẹ̀ ló yẹ kó fún ìyàwó ẹ̀gbọ́n ẹ̀. Ọlọ́run jẹ́ kẹ́ pa mí. Dùnní kí ló ṣẹlẹ̀ gangan kí ló dé? Madam! Fún ẹlẹ́sìn mo fẹ́ lọ sílẹ̀ máa bọ̀ tó bá béèrè fún. Kí ló ṣẹlẹ̀? Ọlọ́run kò lè. Bọ́lá àti Dùnní sunkún. Àti Dùnní tó ti kú nípa níbi pẹ̀sẹ̀ ọ̀nà mi yìí tó ń kẹ́ yìí. Ayé mi. Dọ́lápọ̀ bú mi ó fi mi wé ṣe gé. Dọ́lápọ̀ fi mi wọlé nínú ilé yìí. Ó lè understand. Bọ́dá mi, wọ́n sọ wípé mọ́ ìmí ò tọ́ mi. Dọ́lápọ̀ bú mi. Wọ́n ní mọ́ ìmí ò tọ́ mi. Ó fi mi wé ṣe ń gé nínú ilé yìí láàrin. Kò sí ọ̀rọ̀ sọ́tọ́ nínú ilé yìí. Èmi lèmi ti gbà kúnlẹ̀. Wọ́n bọ́ bàtà, wọ́n ṣe báyìí, wọ́n bọ́ bàtà. Mo ti gbà kúnlẹ̀ lọ́wọ́ Dọ́lápọ̀. Mi mọ̀ pa láàrin fí mo mọ̀ pé mo ti wọ́ra mi lẹ̀ pátápátá níwájú Dọ́lápọ̀. Èmi ni Dọ́lápọ̀ rìn fín. Ilé ọkọ dé rí o. Ìyáálé ọkọ ni mò ń jẹ. Èmi. Ẹyẹ sunkún, wọ́n jọ ẹ ṣe sunkún ó dùn mí. Sẹ́yìn kan lè pọ̀fọ̀ ń bíbá ẹ pọ̀fọ̀ fún mi sínsìnsìn. Ẹ wá ń kẹ́. Ìyáálé ọkọ ni mò ń jẹ láàrin. Orí pé kọ́kọ́ sọ pé àǹtí Dọ́lápọ̀ o, bọ́dá mi, ṣé àǹtí kan láwọn ìyàwó máa ń pé àwọn àbúrò kan lè wọ́n nílé wa ni? Ṣé àǹtí kan náà máa ń pè wọ́n lé wa ni? Tó ń gbọ́. Wọ́n máa pè mí Dolly P, Dolly Pumping. Kí máa pè Dọ́lápọ̀ láǹtì. Ṣé wọ́n ti bí mi kọ́ tó dé? Kémi máa pè Dọ́lápọ̀ láǹtì. Dọ́lápọ̀ àti kékeré bẹ́ẹ̀ láti fi àwo ló ti wà pẹ̀lú wa. Mo lè jẹ́
kí wọ́n máa pè láti. kí jẹ́ 3 months old wọ́n ti bí mi ká tó fẹ́ yín wọ́n gbé mi báyìí wá sí wedding yìí ni mo máa ń ra nínú picture wedding bọ̀dá mi náà ṣé ká lọ gbá bọ́ọ̀mù jáde ṣé ká gbé jáde. so nísìnyí fẹ́ máa claim àǹtí mọ́ mi lórí èmi tí mo ẹbí àbúrò. bẹ́ẹ̀ ni o ṣàbúrò yín o àbúrò rárá rẹ̀ ni mí. kí n jókòó. Dọlápọ̀ Olúwa Dọlápọ̀ ní ilé ayé ẹ̀ tí tó máa fi kú tó máa darúgbó tó máa kú tí mo bá jókòó ìyàwó mi wà ń bẹ mo jókòó ó wá ń pariwo fẹ́ fún ìgbéyàwó mi lẹ́nu tó bá ṣe máa gbá ojú ẹ̀ ò ní gbọ́n. gùn mí gàràgàrà báyìí ó ń gùn mí gàràgàrà báyìí. mi ò fẹ́ mọ nǹkan tẹ́ ẹ ti sọ kí n tó dé mi ò fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ but the moment you see me seated o ò gbọ́dọ̀ dún mọ́. àìfi ni pé ní àìfi èèyàn pé yàn tó máa ro kó sọ́bà ń tẹ́wọ́ òǹdù. ó wà lẹ́gbẹ̀ẹ́ kan ẹ ṣe kàn. ó yá jókòó báyìí. mo wà ókè báyìí sà. ó wà ókè bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni. very good. ṣé o mọ̀ pé woman yìí ìyàwó mi ọ̀wọ̀ tó bá fún mi ló máa fún woman yìí yes kò ń ṣàǹtí ẹ̀ ìyàwó yìí ni ìyàwó ẹ̀ ni but tó bá ti ń dé level kan ọ̀wọ̀ tó bá máa fún mi ló máa fún jù mí tó bá ṣe máa respect mi ló ṣe máa respect ẹ̀ ṣé mo kí mi obìnrin kan tó fa gbogbo tẹfífẹ̀ fún tẹfí pè mí bí tí mo wà yẹn ṣé owó ni mo ṣe o mi ò fẹ́ mọ ọkọ tẹ̀ ń fà bọ̀ tí mo ṣe dé yẹn wàá dákẹ́ àti pé kí ni ò bá wa ṣẹlẹ̀ tó wá ń nu ìyàwó mi lọ́rọ̀ tó ń bu tó ń nà tó ń fẹ́ fún un lágùn can't you wait till you see me mi ò lè dé kó fẹjọ́ sùn mí àbọ̀ níbi tí mo ti lọ mi ò ní dé ni màá dé èmi ni máa lo gbogbo yín gbò ẹ̀ ní lomi gbò ẹ wá mú òun ní lára àdúrà kan ni màá gbà ọ gbogbo nǹkan tó fojú mú màá rí lẹ́nu tó bá dé lọ kọ ẹ̀ wá rí. àmì ìṣòro o àmì ẹ pé nǹkan tó ṣe rán ìwọ òde ní ṣe bẹ́ẹ̀ àbí ṣùgbọ́n ká sọ pé right ìwọ ló wọ̀ pẹ̀sì ẹ̀ gbogbo nǹkan tó rí lẹ́nu wàá rí lọ kọ ẹ̀. ṣùgbọ́n ṣe é kẹ́kọ̀ọ́ outsider sórí our family. outsider ìyàwó mi outsider. àní kan ti ṣòro àánú èyí tí ń bá mi kọ́ ẹ̀kú sí ẹni. àbúrò mo sọ. èyí ń bá mi kọ́ ẹ̀kú sí ẹni nǹkan ṣé mi ò outsider. ìyàwó mi outsider. láyé ẹ̀ wọ́n pè outsider bó ṣe wà yín sí ó number 1 ní sí mi ó bẹ́tà ó súnmọ́ mi jù ẹ lọ sí báyìí. ṣé mi lá outsider lẹ́nu Dọlápọ̀ nítorí Ọlọ́run. ilé ọkọ. àbí Dọlápọ̀ tó wọ́kọ́ ra first quarter ẹ̀ fún rèé tó ra sanitary kìíní tó wọ́kọ́ ló gbà tó wọ́kọ́ dé. àwọn fọ́nbù kò yẹ kó jẹ́wọ́ ṣò ń sìn ó ti jẹ̀bi because mi ò fẹ́ mọ nǹkan tó fàjà yín sí máa fún blame yẹn ni. ẹ̀rù tiẹ̀ ń bà mí. tó bá expect kí n gbèsè yẹn o ti ṣí o mò ń gbọ́. ó máa yẹ kó bẹ́ẹ̀ ó ti mú nǹkan. àwọn ọmọ solution ni. òun kò yé mi náà nítorí lẹ́yìn tó mẹ́ta ló bẹ̀rẹ̀ wà pálapàla yìí màmá kò lọ́pọ̀ ní dá mi lóhùn. bàbá mi ṣe ń gbọ́ ṣé báyìí náà gbọ́ kọ́tọ́ sọ. náà àbúrò ọkọ wọn tí Dọlápọ̀ ló yẹ kó máa pè mí. ṣé by the way nìyẹn àbí nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́. nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. really. Dọlápọ̀ gbádùn. ní mò ń pè wọn lórúkọ o. Dọlápọ̀ gbádùn. àwọn ìyá bọ́sẹ̀ kíná pè mí. no àǹtí kẹ́ni kíná pè mí. ìyá ọ̀rẹ́jẹ̀ kíná pè mí. ṣé ọmọ kan ló ń pè láǹtì ní ọkọ tó bá ti rí ṣe tó bá ti débẹ̀. bẹ́ẹ̀ ni bá mi sọ fún. sọ fún. tó bá ti débẹ̀ òun fún ara ẹ̀ ẹnu àgúgbò láti pè Dọlápọ̀ ó tí ì débẹ̀ òun bèrè àǹtí. wọn tẹ̀ sí kàwé débi kankan. tó bá ti ń dé level tí ìyàwó mi bá ti ń pe kò nílé pè Dọlápọ̀ àti Dọlápọ̀ ẹjọ́ bá mi sẹ́ni 150k máa fi lọ́ọ̀tì láwọn. dé level yẹn tó bá ti dé level yẹn láǹtí yẹn máa tí ò ní láti má rí ìbò tó máa pè láǹtí o bó tó bá ti débẹ̀ you're still in school yìí they are doing ètò ìṣe kankan pick 1 or 2 of your clothes
weekend yìí ò súnlé máa lọ sọ́dọ̀ mọ́mì nígbà tí ready máa pẹ́ mi ní kó pack ẹ̀rọ ẹ̀ pick 1-2 of your clothes lọ sọ́dọ̀ mọ́mì máa pè ẹ́. ṣé ìṣẹ̀lẹ̀ máa ní kí n bọ̀ lọ sọ́dọ̀ mọ́mì tí àti dùn ní. àbórí ẹ̀ yìí ni sẹ́yìn ẹ̀ lẹ́yìn olè ló mọ̀ pé kó sùn jáde jọ. èmi ò lè lọ mi lè lẹ́jọ́ mo fẹ́ mú fóònù mi o mo fẹ́ mú fóònù mi o méjì ní fóònù mi ṣé bá ti fi ṣeré. fún ní fóònù ẹ̀. méjì ní fóònù mi. wọ́n ní kí ẹ lọ sọ́dọ̀. ṣé bá ti fi ṣe fìdí tẹ fóònù mi. wọ́n ní kí ẹ lọ sọ́dọ̀ mọ́mì ẹ lọ fún vacation ẹgbẹ́sẹ̀ bí ẹsẹ̀ akọ́rọ̀ yìí lọ fún vacation aláìlẹ́kọ̀ọ́. ń jàre láàrin. ìwọ náà ṣe dáadáa. mo ṣe. Dọ́lápọ̀ ló wá ń báàgì tó mọ̀ ní àtẹ̀ ń fẹ́ fún ni lórí Dọ́lápọ̀ ọmọ tó tọ́. tó bá mọ bó ṣe wọ́ mi Dọ́lápọ̀ rí mi fín tó bá jálejò wà ní ilé ilé nìyí nífa tó bá ti àyájá àlejò wà mí tí wà ní wá sọ̀rọ̀ mo mọ̀ pé mo ti digbá kulẹ̀. ó wá ní láti máa máa gé o lákòókò jẹ pé wọn tó ra pátá fún yẹ pé. kí ni ẹ̀rọ oúnjẹ kọ́kọ́ ń yà mí lára àbúrò ọmọ yóò pè abẹ́mi ló ṣé mi ló fẹ́ máa lébù kọ́kọ́ sí. àbọ̀ mú nǹkan àbúrò mo ṣe sọ pé bóyá kó mú nǹkan kan nítorí kò yé mi. bó ṣe lọ yẹn wọn kò tó wá dọ̀dọ̀ mọ́ mi ó lè jẹ́ mọ́ mi máa tún òun náà máa gbèsè yẹn. of course na. wọ́n máa pè láàrin gbọ́ wọ́n ní dùn ní yájú sábúrò ẹ̀ tí mi máa máa yọjú ẹ̀. of course owó náà mọ̀rọ̀ mọ́ mi. ayé tí mo wá ayé owó ayé ìfọ̀kànbalẹ̀. má tẹ̀ níyàn fẹ́ gbèsè yẹn. bí mo ṣe dé yẹn bí wọ́n ṣe ń fún mi lóúnjẹ kóun máa gbómi wá nǹkan tí mo fáyé tèmi. kéèyàn kan máa bọ́ bàtà kéèyàn kan máa fọ́ sọ. wàá ṣeré bó mo wá wọlé ìyẹn ó ṣeré pípa bíi ti gún lẹ́yìn tàtàtàtà ìwọ náà ohun ti há ló dé. bó ṣe lọ ẹ̀ àmúṣòkò lo 3 months torí ẹ̀ bá ti pé kó máa padà. 3 months báwo. ó ń bá wa gbé náà wàá kọ́ là ń bá gbé. 3 months bí wàá báwo wà ní. kó lọ 6 months. 3 months ti pọ̀ jù kò ń ṣọmọ òun náà ń ṣọmọ bẹ́ẹ̀ àmì ọkọ ọmọ nǹkan tó jẹun sí lórí náà ni ọ̀sẹ̀ méjì ti tó 3 months báwo. tẹ́ ẹ pè mí kí n máa sábọ̀ fún ó tún ti di pé 3 months ti pọ̀ jù. 3 months ti pọ̀ jù ọmọ dáadáa ni. ẹ̀yin náà wà ọ̀rẹ́ àti máa. kò tọ́nà kí ìyàwó kí àbúrò ọkọ kí ó rí ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ fi bẹ́ẹ̀ nínú àṣà Yorùbá kò lẹ́tọ̀ọ́ náà kí ìyàwó lé ilé tí wọn bí ọmọ níṣojú ẹ̀ kí ó máa la orúkọ mọ́ àbúrò ọkọ ẹ̀ lórí. kò dáa kí ìyá àbúrò ọkọ kó máa báyàn gbé yáyà gan kò dáa kó máa báyàn gbé ibi tí ìyàwó èèyàn bá wà kì í ṣe nǹkan tó pọ́sibú ní ìlànà ẹ̀sìn kì í ṣe nǹkan tó dáa. àpọ́nlé tó gbó fún ẹ̀gbọ́n ẹ̀ náà ló gbọ́dọ̀ fún ìyàwó ẹ̀gbọ́n ẹ̀. ọkọ gbọ́dọ̀ ní aṣọ tó máa tẹ́ àìdá kó lọ fi ẹjọ́ àbúrò ẹ̀ yẹn sùn àwọn pẹ́rẹ́ǹtì wọn pé kán bá òkè kan wọ́ọ̀nù ẹ̀ tó bá jẹ́ pé àbúrò tó ti báyà gbà tó máa ṣọ́ ẹ̀ ló rúd ìfètí tó lè lọ rẹ́ǹtì ilé fún. kò tọ́nà kí ìyàwó kí àbúrò ọkọ kí ó rí ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ fi bẹ́ẹ̀ nínú àṣà Yorùbá kò lẹ́tọ̀ọ́ náà kí ìyàwó lé ilé tí wọn bí ọmọ níṣojú ẹ̀ kí ó máa la orúkọ mọ́ àbúrò ọkọ ẹ̀ lórí. dandan ni pé kí ìyàwó kó pe àbúrò ọkọ ẹ̀ ní àǹtí kò sí kan tó fi ń ṣe yàn náà kò sí ìṣojú ẹ̀nà ti bí. ẹ tẹ̀ wá gbọ́ níbi tójú làdé yìí ta ló ń pa àbúrò kọ̀ọ̀kan láǹtí mọ́ ta ló ráyè àtẹ̀gbọ́dì ilẹ̀kẹ̀ ìbàdí ẹ̀ràn ojúlóge kinní kan oríṣiríṣi orúkọ tó ń pè yàn gbà yẹn òre ń tẹ́ nínú mọ̀ pé gbogbo àwọn ìyàwó ilé wa ń gbà yẹn kò sí nǹkan tí wọ́n pè mí tán. ká níyàwó mi ni àwọn ìyàwó ní flambush ọmọ àti nu àbúrò mi ẹnu àti ga báyìí tí n bá wá dé ẹ ò pé kò ní lè rojọ́ gan a kàn máa tún ó ń gbéyàwó mi lẹ́nu wọ́n kọ́ ni o ká ní wọn kọ́ ìyàwó mi ní àná màá wá bá ní pé kí ló tó wá nà báyìí wọ́n wá ṣàlàyé mí náà màá tún wá kó tèmi sí ká tó lè jáde. Seriously, àǹtí dùn ní ìbàjẹ́ I am not sorry to say wọn ò ní ẹ̀kọ́ kankan rárá wọ́n dẹ̀ ní ìgbéraga gbogbo iṣẹ́ tó jẹ́ tiwọn nínú ilé pátápátá òun náà ti sọ di ti tèmi Dọ́lápọ̀ lọ fàbọ̀
Dọ́lápọ̀ lọ gbalẹ̀, Dọ́lápọ̀ lọ sóúnjẹ, Dọ́lápọ̀ lọ ṣe kíníkan. Ṣé èmi ni mo bá wọn wá sílé ọkọ ni? Kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n dẹ̀ máa la orúkọ mọ́ mi lórí bí n pé ó wà bẹ́ẹ̀ gbà tó ṣe súná mi. Ṣọ́ọ̀ṣì ń pe àbúrò kankan ní orúkọ kan mọ́níṣá, orúkọ ẹ̀ náà máa fi pè é. Tó bá fi pè bóyá torí pé ẹ̀wọ̀n náà ti wá ń dàgbà, wá rò pé ìyàwó ẹ̀gbọ́n mi bàjẹ́. Tí wọ́n bá wọlé ọkọ lọ́pàá àbúrò ọkọ ẹ̀ lórúkọ. Àbúrò ń béèrè fáǹtì ìwọ. Lẹ́fù ẹ ló máa sọ bóyá àǹtí ní ẹ̀. Tí ó kí wọ́n gan ṣe o ti parí school, o ti ṣiṣẹ́, you be big girl, o mówó wálé, kò ń ṣolóṣo, o ń ṣiṣẹ́, I respect yẹ, àti pè lórúkọ gan awúwo lẹ́nu ẹ̀. Èmi Dọ́lápọ̀ o, mi ò ní ìgbà, àǹtí Dọ́lápọ̀ náà máa pè mí, wọ́n dẹ̀ gbọ́dọ̀ respect mi, ò gbọ́dọ̀ máa rán mi iṣẹ́ mọ́. Àwọn ìyàwó kan àwọn ìlẹ́kọ̀ọ́ lóòótọ́. Kò dá kí ìyàwó ẹ̀gbọ́n èèyàn kó máa disrespect èèyàn jù ó kò kí ń ṣe big deal. Kò ṣe big deal. Ìyàwó ẹ̀gbọ́n ní apá títí ẹ̀ ó gbọ́dọ̀ respect àwọn àbúrò ọkọ ẹ̀ because ilẹ̀ Yorùbá la wà, culture wa ni. Tó bá fẹ́ níyì nílé ọkọ tí ò fẹ́ jẹ́ kó máa insult òun, ó ní ojúṣe tó yẹ kó rán àbúrò ọkọ, ó ní bó ṣe yẹ kó pè. Tí ó bá tiẹ̀ lè pé láǹtí a máa dà á pè. Na love fit to keep marriage o. Love o. Na trust fit to keep marriage o. Trust you. Kàtígọ́ráyé ló ti bẹ́tà. Gbọ́ráyé o. Make I respect you, make you respect me o. Respect me. Na love fit to keep marriage o. Love o. Na trust fit to keep marriage o. Trust you. Kàtígọ́ráyé ló ti bẹ́tà. Gbọ́ráyé o. Make I respect you, make you respect me o. Na love fit to keep marriage o. Love o. Na trust fit to keep marriage o. Trust you. Kàtígọ́ráyé ló ti bẹ́tà. Gbọ́ráyé o. Make I respect you, make you respect me o.